إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله ولي الصالحين وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن سار على نهجه واقتفى أثره وتمسك بسنته إلى يوم البعث والنشور ثم أما بعد فإن أصدق الكتاب كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار ثم أما بعد قال الله تبارك وتعالى في كتابه الكريم يا أيها الناس اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون أدوك بفو ولو وبيلي دعوة وباتي يفواني وريوفة tu shawale sha ninu awon eru ti olorun wa ba da olorun na la dupe fun afi ogo ati ibuku fun olorun na olorun wa bayi awa ni oba alaforiji ko sha foriji ese mi ati nitori pe eru election ni wa awa olorun wa bayi loba alaran se oba lati leyin Olorun ko ma ranse ati ona lowo bayi mi ati pataki julo ni de esin wa Olorun ni ala wa lobo olumiran ko fi ese wa rile leri lana ti a wa yi Olorun ma ja yi ese ma ja ma pada si bu ma ja ma pada si igba afun ko Olorun wa isori kuro ni aburu tin be ninu emi eni kokan wa ati aburu isowo wa Olorun ki o ya wa ya nitori pe enikeni ti olorun oba mi ba ti fi ona ma nuni nuni ko le ni weni be ma lai lai be na si ni eni ti olorun oba mi ba ti nu fini mana ko le fi weni be ma na ma lai lai ato e ke ati ge fu annabi wa muhammad ato ro re fa won ara le annabi ato ro re fa won sahaba annabi ati gbogbo enikeni to ba do leri lana won tisin tele pelu ti daada titi fi dejo esan ojo ti owo ima ewa ola ebi ran gbajuma ipo ko ma ni wuro ni jona afeni kenu to lo ba olorun oba mi leni ti o da wada se sile fun olorun oba eyo mo ya bi taba be kai de olorun oba leri ami ati ale kai de ra itan nitori pe idera kan ni ka le gboro idera kan ni ka le soro idera kan ni ka le riran koda idera ni ka le to nkan o kaun le mo wi pe leyi tutu abi leyi gbona abi eleyi ta abi eleyi du abi eleyi kan idera kan ni ki mu le gboru wi pe ah oru buruku o le leyi oru daada wo si ni eleyi jama ta lo gbọ́lọ́ wọn ba nípin nínú gbogbo àwọn nǹkan yìí nígbà tí ọlọ́run ọba ó ṣe é kì í ṣe mi kì í ṣe wọ tó bá wa rí báyìí ìdẹ̀rọ ọlọ́run tí ọlọ́run ṣe fẹ́mi àti yín yìí má rò yí pé níbi àti àìlówó lọ́wọ́ ọlọ́run ò ṣe ìdẹ̀ra fún ẹ ẹlòmíì ń bẹ lẹ́ni owó ń bẹ lọ́wọ́ rẹ àlàáfíà ní tọrọ jẹ̀mọ́ jẹ̀mọ́ ẹlòmíì lówó lẹ́ni ṣùgbọ́n ẹni ànú ni kò sí lójú ọ̀nà bó tilẹ̀ wù kó gbádùn ayé tó bó tilẹ̀ wù kówó náà pọ̀ tó nígbà tó bá dijọ́ gbé dàlùkì yá mà tó bá ń bi pé ọjọ́ mélòó lò láyé yóò ní ma alábìsù rìn rọ̀sà á lójú wákàtí kan lọ́nlé ayé ẹ̀ mọ̀yọ́ ọdún tó lò láyé ni. ìyẹn bẹ lákòókò yìí jàmá ó ti rí ọmọ
iye ni pe omo to hun bi ohun na ti bi ma omo tele yan na bi ohun na ti bi ma omo tele yan na bi ohun na ti bi ma to ba so pe baba olawo se ju jare fu yo ni ah ko si ku loju mi nisin abe ri nkan yo ni ko ti ya o ma gba tolorun ko fun eni jama jama toro bari bayi ti olorun se idera fe mi ati yin ko si un ta fe mi gbadun dera na ta fe fe lo idera yi lo jojo ori mi ati yin eri pe bawo yan ba wa loja pali ni o je mo lowo pali to fi ngagba ni o pali ko seru kan le ri won o pali ni won fi ngagba eri wi pe susi awon obirin loja ni pe ha eru mi so eru mi okun ena wo gbogbo obirin tin so laye pe ah igba mi o fe igba mi okun ko wo pe se albaraka wonu ba na bi albaraka wonu e ko wa ni ye imani e wi pe se imani mi nlekun ni abi ndiku wala itoja ohun ni opo luso wo jama wala ohun to si ye ko gbe po ni gbagbo ododo ohun na ni wale si re lo ye ko pa sugba se fe ko e lodo ni gbagbo ododo ilo fa lọlọrun so be mi ati pe mo pe eyan mi niyan imara yin leti ke le ba je ni ti o jere to ba di alqiyama ke ma ba ni awi jare ni waju olorun emi ati yin nigba to ba di alqiyama a ni la wi jare kan ni waju olorun nitori pe olorun ti ran ojise si wa o ki la re wa waju olorun nigba to olorun ran ojise si wa mubashirina wa mundhirin ki won je ni ti o wa fun wa ni rodunu nigba ta ba nse dada ta ba nse tolorun ki won je ni ti o ma kilo abaje fun wa nigba ta ba nko tolorun olorun wa ti wa sakisi o de mo pe yan mi niyan emi na mu kuku dai nitori pe o ni gbagbe ni ittaqullaha gbogbo te ba se laye ipaye mi olorun wa ba se pataki gbogbo eru to nigbagbo ododo ba di to ba pe lesson ta ba wo eru yi ta ba ri pe ipayo olorun oba ohun na lo fi pin le re asan ni olorun ni ipayo olorun oba ohun la koko ta nabi ba be tare jode anabi ni ataqwa hauna ngba ta nabi so be nko ki la nabi so kini won tu odaran ngba to ba to awon eyan se bo ta ba so fe pe eleyi ko sinu la lan ta nabi ihun ti o gbe jade ni pe yara anabi so pe igbaya e daku eni tinu en du se gbaya e lati mo ni ateni tinu en baje eni tinu en baje oni so fe pe mo wa nu banu je o ti won na ba tin wo bayi pelu se si e o si mo mo pe nbe nu banu je be na le ni tinu e ba ndu lai ta lo tori national e gba mi ye owo kan owo fata dogbe ise olorun re ki dun ma wa ju material lo owo na ni ma ndu ma wa nu aba ki eni na fi la duaya ko raka ten fajriya ko tan sibe ko wa ri witri se lale inu oni dun aba to ba ri 100000 laro to tu wa dale to wa ri 200000 ti 300000 wa basu te ba ri laro la yo buse rin ni ise olore ojo wa loju ihun ta na laye ti o tan o la babara olorun ni mo pe yin oni gbagbo ododo mo pe yin mi niyan e pe yin mi olorun ihun te ba fe mi olorun mo gbodo ri ipaya ninu e kin to gba ti baba se fe ku pe ko temi to temi olorun nikan ko mi ni nkan kan ti n fi se olorun ni e payo olorun walitanzuru nafsum ma qaddamat li ghadin olorun ni eni kankan yin e wo dada o ihun to ti siwaju to pese kale bi ola kini retreat re to fe lo bade al qiyama njo sise fun alijanna abo sise fun na abo ntara re je o mo yi to sise fun nu mejeji nibi te olorun gbe ni ki ojo aye dele ni beyin o ba mo ti nja fun ninu gbesi aye re o padanu aye ni jama yo ani oro lo ti eye wa afa kan ba so bayi ele ino so bayi ele ino so bayi nigba ti wa no yare igbo kugbo na lo ma gbo aniyan re o da
inna Allah la yughayyiru ma biqaumin hatta yughayyiru ma bi anfusihim anabi ni olorun wa ba e ke to ba ba awon ijo kan ninu adewo olorun oni gbe ko fun won o aya fi gba ta won na ba yi ani okan won da abe ri mi tin sele sha na na ni etaje la nation ba wo le ri si lana ça c'est le début de commencement a cherche bere ni ah ti ri nkan kan actualité ti won pe ni actuality ohun la cherche ri ati ri film aya fi ka yi emi wada gbogbo ni keni gbogbo edakeda ti olorun ba da to ba nfe ki olorun ba fi alaanu olore fi se olori le awon lori afi ka won na yi okan won da adawo to ba ijo kan olorun lo wo se ta ti gbe kuro titi awon lo fi yi emi won da si to olorun ba hatta yughayyiru ma bi anfusihim oni ti bi ti lo palari wa pelu gaiman won se awon gaiman titi wo tan si be criminel won fi gba kan tan jama awa gangan se si be criminel fe mi ara wa omi yin o si ma olorun ni mo pe eyan mi eniyan e pa yin mi olorun nigbati ma reru yin ba ti ba kokon fu ye kin ri wi pe ohun to je ipinle re foundation re ohun na ni ipa yo olorun oba olorun ni te ba wa se leyi buse gbogbo yin te soro nigbata se kutuba e fi oro sile ko si eni keni te ba ro ba soro nigbata ba se kutuba naam olorun ni walitanzuru nafsum ma qaddamat lighadin kilo prepare kale fusari la se npira sa kesi wi pe kataye tun se kati wo yi tun se ko to di asiko ti o se tun se ma jama kile mi ati yin se to da to se ki okan wa bale pe ta ba de waju olorun Alijanna do fisi ni elomi oni ha ibi to nsaburu de e obi tin tare e wo filosofi yoni tolorun ba binu bayi to ba ju ohun sinu na bayi ibinu na tolorun ba bi ju ohun bayi bo wo se traverser le ba sale janna ni e je ro ri titi e ohun ni e je ki joba ye binu ko ju ese won ko binu ko fe ni e won for life ko ju ese won na ko gba kuro ti jade ma tan re danu won yo tan ya bi yajima o de ma sa si jima to lohun dele ti ohun dele omo to hun ha wallahi to ba kirun to yo gbona le to pe dada ni o ti ma sa si pe mama ma sa si jima ni bi bi ise le je ibi le se ibi ki ise le jima olohun ni eni kokan yi ki kanu ku se siru are se bi la ara re lati jo to ti daye olohun ni kini to prepare kale fojo la kini to prepare kale fusare akhirun am shar se dada lo ti siwaju to lo ba ni sare ni abi aburu ofin olowo ya arugbo sile be ni o ya oma kekere sile lodi won gba ti baba ti balaga ti la kaye nbe lara wa ta ba dara fa di dede ni o e ti gbo mi ni nibi ofin olohun ta ba dara fa a di dede ni ihram kan na gbogbo o jo gbe kuni si patan di wa be ni o ni si sengle wallahi ta ba dara fa di dede ni ta ba ti balaga bayi atomo ta bi atomo mo wa atomo mo wa atawa na gbogbo ati di dede waju ofin olo olowo ni fi wiri ji grand papa ko wa ni iwa omo omo e iwa jeniya be imeji bajo be bajo daran won jo ko ese fun yin ni eni ba tuba olowo gba tutuba ati ti e eni ba toro aforiji en to ba wu na imejeji te jo dese olowo oforiji olowo pe wa sakisi e ja wura wa gbogbo ala ni o ta prepare kale nigba to ba di wi pe agbara o si fun wa ma lati ma sise lati ma rin kirindo era won joba awon na wa gbe to kale wi pe kesi kan be o to ba ti n sise osu won ma toju owo sibe fun e to ba ti n sise osu won ma toju owo sibe fun e nigba to ba wa gba to ba si eyan tan to si lohun mo lasiko na fogbon odun abi koju be lo won ni awon fun eni simi feyinti ma wa gba pension e die ma je die abe ri nkan da ku pension wo lo fe gba falkiya mo
ewo lo se kale fun sare jama o lo lohun pe mi ati nsi akesi pe emi kokan ko wo to se kale fun ola olohun ni wataqullah len gba to ba wa se bu se to fi payo olohun fi gun je ki payo olohun bere je ki payo olohun pari e olohun ni inna allaha khabirum bima ta'malun gbogbo te ba se patapata ko si to pamo se mi olohun la yakhfa alaykum khafiya minkum khafiya ko se ni to pamo lodo olohun era won ibo nipa tan ba fe se kan won ni awon gbe satellite awon gbe lo soke ba ti wa mo se asimis won localize wa tolohun ko je wi pe olohun gbe satellite kan soke satellite ki lo olohun o fi se la yakhfa minkum khafiya atemi ateyina ko se ni to pamo si olohun nu wa koda olohun mo gba aya wa ba ti jo wa ba se nwora wa yi mo ti n be kun wa won ni awo fe le bokun ni mo nu ase bi gbogbo n po wa si ni jama se ba kan de ni se ye wa se ba kan na la se nlo amo wa si jama to ba di alqiyama ninu ko jeri wa abi ko tako wa iwo na ti mo kan nu titi e o jenu mejeji ko ni de ki se so fun e ebi kan je n pe sakisi ni olohun ni epa yemi olohun emi olohun te ri emi na ni mo fe fun yin niro leri gbogbo te ba se patapata e te ro pe fi sere teru pe fi ndo weke eyi te fi ka temi olohun kun to se pe awon ebi yin le nka kun awon baba yin le nka kun e gba fofo olohun e babara awon ebi le ye babara ebi le baba jo olohun lo tale yin tale bi le ya yin na tale bi le baba yin na ko ro ba o lenu gbogbo yin ni waju oro olohun ati tanabi wa muhammad jama ki la fo olohun pe anu ma se mi fawo eyan nigba to ba nfo ni won tori eyan fowo pa ida olohun loju o ye ki nkan kan ma be no polo wa bi pe he o ba tin ri wa ta ri bo lo le gba yo si wa emi ati yan ajo face ara wa ko si bi ta le gba yo si ra wa to ba lo fe mu mi bi na le gba bi yo temi na ba fe mu olohun won na le gba bi yo sugbon olohun to olohun ba se tan ti mu wa ibo na fe gba yo jama ti to bi oro anabi wa muhammad in se lalaye fun wa ninu egba wa en ti afa wa ni ti o gba wa fun wa afa ibn hibban wa at-tirmidhi rahimahumullah rahmatan wasi'a ninu tira wa ke oji se olohun ke olohun se ke ati gan fun so fun wa yi pe la tazalu qadam 'abdin yawm al-qiyamati hatta yus'alu an arba'i an umrihi fima afnahu wa an jasadihi fima ablahu wa an ilmihi madha amila fihi wa amalihi min aina iktasabahu wa fima anfaqa eri bere yi anabi wa muhammad awon kan be ti olohun fe ona ri awon bere kan be ti olohun ni bi awon leye lal kiyama ibere de e wa gbe oye lo fe gbe jade nsi to ba ti de bi wa si afa kan ere ko afa ko ni bere kan ibere olohun ni bi awon anabi olohun kan lal kiyama se si niye o ni won se pelesi se gbogbo afa lo le wa mo ni amo so mo pe mi mo gbogbo nkan tan laye ko ma lo alase dada ko ni bere o gbogbo ojo ta tin paruwo pe won mo fatia ke e mo run ki ko ni jade si yen o amo fe gbe bere extraordinaire o fe bere si passe test ifa won afa zaz na e ni bi ko fe da yin laamu ni o abuna lo tin da mi yi to ti pe mi o tin da mi laamu te ba fera won labo sase da ko fe bere bere ke ma binu ewo ni ke ma binu nu bere bere o to fe bere ko ja lo rabbo si to ba ti gbodi o kan je le o sase da ko ma binu o mo ti ma mo pe le fe ba mi lasiko je ko ni nkan gidi kan bere to en to fe bere bere e si tin pa loju ewo ni ko ma binu loro nje o na ba na bi le oro to ni ka na bi ma binu abi ko ni e da ko mo ni bere kekere kan awon adjective qualificative buruku ibere kekere nursing oro si koja mo ni bere kekere awon ajeji buruku yen e ta ko lara bere awon larin fi kan ti embe bi pe gba to jade o ni bukata mo bo ti je ustaz olohun lo ni kiri nsi bo ti mo ke mo fe pe ya mo fe wa yin wale pe mi abi ko wa mi wale ko si bere mo ba bukata jade ni kuna afana ti man sakoju ko ni sako iwo pon mo le ni e pon mo le lawujo e mo yi mo na lo fa ta mo yo fe fi dolumo e mo ni la albarka mo fi yo lara ni to pe e ma pele o ti won pe ni ma
awon panda imo panda e mo tin je panda imo le aye panda o len kakun yo no il est docteur en sciences et après il est docteur en philosophie et après e da mi lohun nigba to je professeur en philosophie ki wa ni leyin en ko ki lo kan eh c'est un ingénieur et après ingénieur de quoi ah jama ko si se to ise to lo la laye ke yan ma di se olorun lo ah ise olorun na la ka kule ni ti gbogbo ayi ba joji se olorun ko ti to iwo ta wa se laye ni anabi ni balighi anni walaw aya ko da ko se pe aya kan wona fe lo komo nipa e iyan ki kan ti e o brother Abdulaziz inshallah ele ka hadith fu wa lola brother Abdulaziz eku je so ani kili ori tin sa this ta kai abi ri te blig ala se danu ala se boro ala ima afoju to be fa afoju npo pa won to jin si ko to niyan ma eri pe suna da pupo yo metre a lens ama suro ko ela sha awon yan profiti a sagbanu sunna sunna ko niyan o awon lo mi profiti a hun gbanu sunna sunna ko niyan o e ma ti je kin ya sodo ti ti e nisin oran ti oro ti e odi o ti awon tun ti ju fun mi to lala hun la won ni sunna ko wa bo ba won ni sunna tin se na o won na mowo inawo ta won ni sunna se ko to bi ati da se ai bi o ku lowo ni won bire ko le se jama o do we mi ati ibere yi ti anabi wa muhammad sallallahu alaihi wasallam to ni olohun fe bi wa ni jo gbe dal qiyama ibere tolohun fe ba won ojise olohun o ti ye wa olohun ni wala nas'alanna alladhina ursila ilaihim wala nas'alanna almursalin iwon tolohun fe ba won ojise ni pe hal balagtum se ojise mi pe er pe gba tanabi ba soro titi ni hajjatul wada oni hal balagtu se mo ojise pe fun yin awon sabe ni be ni o ojise pe o anabi ni allahumma fashhad iwa lohun je ri mi o mo ojise pe o anabi ni fali yuballighi shahidul ghaib awon to wale ni ko so fa won ti o wa se ba won to wa njo na lo so fa wa na la na fi de ni to bo le ni awon to to soju won nigba ta anabi nsoro yi to wa pin kaakiri ti won won fi se oye le won ma te islam gbogbo eyan lo ni o ma fa ko lo ni islam o ma abubakar ko lo ni islam ki so ba umar ki so ba uthman ki so ma ali e kuradu ko la gbo eyan fa e ja gboran kile n ba kaakiri ah kile n ba kaakiri be ile ti tawon ile la ni après ile ti tole awon anabi olohun te ba ke won awon kan ke wu aba ibi kan awon baba ti na ti gbe ke wu ah ibi kan awon na ti gbegbe lawon emo elomi na ti gbegbe ni baba elomi ti gbegbe awon baba ti awon loyun ke wu ni won pa fa kan lo ni kun ke wu abo ni kun ke wu oni jalabi ni o yi do pe gbo pe ni oni ku adahun se nigba to dududu oni kun ke wu ni won pe olohun si fun ni kun lo to ama jalabi ni nbembe ti gbo mi we afafa mi ni o afafa mi afafa mi do ko mi ke wu de se la ku zimbi azal baladi lo ti e ko mi de afafa mi ni abe ri nkan ṣùgbọ́n gbà náà táwọn ọmọ ní kéwú náà ni pé kọ́ ńkọ́ káfá máa ṣe ṣeégún kó máa dẹ́rùbà àwọn èèyàn kó máa palìjọ́nú ìyẹn kọ́ ní islam alhamdulilayi ala ni'ma ti sunna gbogbo bí tọrọ sàn òdí yaba kù sí ọlọ́run báwa kọ́ ọmọ ṣe ń wọ lọ́ta méjìlá ìjà wa mùsùlùmí lọ oníjàlábí ìṣubú sàúdí ní wá ṣùfí ìṣubú sàúdí ní wá gẹ́hẹ́ tọ́wọ́ ìṣe kankan sàúdí wọ́n ju bí ẹpálùkọ́ọ́lù ló sọ kalẹ̀ ẹ dẹ́kun káṣọ pọ́ ní sunna ni zi muti èyàn lòun ṣe sunna wa gbọ́ ọtí lẹ́yìn ni ǹjẹ́ tẹ́lẹ̀ àlọ́jọ́ lágbo tí wọ́n bẹ̀rẹ̀ sí ju ẹ dẹ́kun ṣé ìsìláàmù wa gbẹ́lẹ̀ aláyè pé kojú akọrin náà gẹ́gẹ́gẹ́ tóun náà jẹ́ mùsùlùmí ṣé wàá jó lórí ire ni àbọ̀ lórí ibu wọ́n bẹ̀rẹ̀ sí ju fáwọn onísùnà péṣẹ́ rí ihun tí ń ṣe yẹn sunna ò gbé àṣìṣe ni ẹ sì bá àwọn tọ́nà ń pèlò lórí ibu àwọn akọrin ẹ sì ju fáwọn pé sẹ́ẹ̀rí ó yẹ ká lè kánú ara wa jẹ mọ́ ṣùgbọ́n àláànú ara wa ṣẹ́ra àtàlù sọ̀rọ̀ yìí
awale korira ju awala si laanu ti yin ju ke le ba sorire ni jama wala yin ngbo wa bi tin gba won ojise olohun ni e ko ni fe soro olohun ko ma reti iye aye abi ko ma reti apale lodo enikan abi ke kan ni fe ki lo fi fe se ta lo fe fi jo ninu islam ibere to olohun o be awon ojise ni pe nje ojise pe ibere to ko ka won ojise olohun mo e tun gbe yan e ma bere ka ki lodo awa fa yin ibere mi o be ta ba ti ba fa yo so nuku ni mo bi ten lo e bo ti imam tirmizi ati ibn hibban rahimahumullah to gba wa fun wa won ni ojise olohun ba ki olohun ba se ike ati igan fun fi mawqifil hisab ni bi tolohun ti be se siro se mi shakiru ti mo nsoro yi ati weru olohun to bu mi ni bi tolohun ti be se siro se wa ba ti duro ni gboyin ni waju olohun ta lo to mira o ni ese wo ni ye a ni ko ni bi ta gbe wa a ni gbe pa kan ni bi ta bo gbe se suro se titi won fi bi eru ni bere merin kaluku an reti bere na ta iun ti wo bi eni wi pe ojo ori re ibolo na si ibere akoko ni bi a awa fi nse awon afa ni koda afi soko ebi ni koda afi le eyin agema afi joni kaluko sa ma so titi e pe kilo fojo ori re se iyen ni pe lati gba to ti balaga njoro yen olohun oba ti olohun se le e lori njo maran yen na se iun to olohun oba se le wo fun e njo jina si falyanzuru nafsu ma qaddamat lighadin enikokan yin e wo ohun te se dola e wo ohun te se de sare ki le prepare kale fola omi wo le pon do ngbe akoko ohun ta akoko so nigba to olohun fe bi wa nigba ta ba duro pele se bejeji bayi ere la fi npe actualite la fi npe en lo si ile ejo ke lo wo ti se le nbe afa elomi bayi lare yo si ma tremble bayi ni waju eyan are yen o tun wa debi fun elebi o ba gbare to pe criminal ohun fun ara titi e tele emi mo bi ti yan ti nara ti tun gba bo ka be ko to wa defend ru tohun ejo aye yi na ni o pe na o ye ko gba bo ka won jo wa paro bi robi be yan ba daru e laye yo jemi lal kiyama adaju aye murasi te ba ti na ni vitolohun da eni so Olorun re titi yin na kilo le dajo ododo laarin omi eniyan ju alquran lo kilo le dajo ododo laarin omi eniyan ju ofin ti olorun oba to da wa to so kale fun wa ka to se democracy le yi kila gogo se democracy na wa lai ko gbe wa ko si le gbe wa ko le gbe gbogbo aye ki sa wa nikan ehun to le sove gbogbo aye o na ni sharia he ta ba ni ka se sharia le yin sin he musulmi de kokan dide o he kilo de o ti wa mission ju ba o no se ma pa yan gba so da ki yan pa yan olowo je ko pa yan lo fi mo bi ti ma ri boya ya o lo ni fe ju won wa pa oju o wa ja bayi o wa da pon ninu oye bayi to ba ti ni yawo le o ma yi wi to ko ja ko pa yan oku ni meji tele na e o kan ti manage won yan ju e ko lo wa mo pe ko wa mission eni to pa yan lo wa mission idaju olowo wa mission pourquoi Olorun o fe ko pa e won na ma pa yan Olorun o fe ko je lole pe he won wa jowo le no o ye ko gbogbo le tan o gba mi e ko gbogbo eru ti nbe le e ati contract ati na ati contract ki won di mo ko ma gbe gbogbo e lo o mo yi pe o ye ko ma ge owo ole to le ba ti ri ti ju to ti da elesin laarin gbogbo tati yira gbe era lagbaye jayin ti mo o le won ge lowo ni e ri pe lo bi oni jale mo pe esin leleyi o ah islam da kupo ah esin kilo ta sin le aye itiju ko le ni sare eyan iyan o ma je ikoni lagara fun gbogbo eni ti o ba jale awon le titi wa o ma gba diploma to ba de won ni yo ni nseje go e mo na so lo yi fun eji toroto yo no nseje dade ni ohun tu fe lo gbokun pada abe ri nkan to ba je yin to ba de pepe ye ni oji to ba ji pepe to ba de ran ni oji
to ba ko le yan yo digini adigunjale to be ko tin pa awon le gebi islam se so ni e ri pe ko ni sole mo a ba sile ko le wa kale bayi e ko ni fogiri wole ambele te bi ati gbogbo e patapata won tun ni system gan sto ba le wole olodun mo to mi gbe portable awon ati kokoro ni kokoro eh imam be afa anabi wa muhammad sallallahu alaihi wasallam oni ni dana o bi eni pa ojo ori re ki lo fi se lati gba to ti balaga nje un tolorun ni ko jina si njo jina si iun tolorun ni ko ma se njo se titi ku fi wa be no no so ma ko je abon quelle jeunesse dit-il so fun mi frebe oni no so ma ko je o rode o gbo un ta nabi so ni anabi wa muhammad sallallahu alaihi wasallam oni awon meje kan be Olorun o fi boji bo woni jo ti o ni si boji aya fi boji Olorun oba nipa ta nabi o so oni washabun nasha fi ibadatillah odo nipa ti o dide lodo titi e ko si na won daiman ko si na won ni de kuge ko si na won ni wo kuwo oni esin Olorun lohun dide si wali yan wali tanduru nafsu ma qaddamat li ghadin eni kokan yen wo te prepare kale fola kini preparation mi ati fun sare ki wa ni fari wa nle aye iyen ni pe iwo Atemi won do bi wa to ba je wi pe a ba se un tolorun ba fe a je pe a meribo ayege taba kan si tolorun go abba ko digba to ba nso mo ati mo contraire ila keje na ni ko lo ma se temi ati yin be elekeji bere ti won bere ninu bere merin wa yusal an jasadi fi ma ablahu fa in ablahu fi ta'ati llahi sa'ida wa naja ma an najid wa in abla jasadahu fi ma'siyati llahi khasira wa halaka elekeji arai ya khadima aljismi arare bo ti wayi to wa ni shangode bo tin kebu tan fun e abori nkan ben won re kan na fun e iwo ni kan tan tan won tun se gomaji fun e abe ri nkan ya khadima aljismi iwo to je pe ara nikan lo nto ko sa ma dan na ni to je pe ti o ba wa re bayi eyo ma ri foto are dan ka de de ma toju e fun sare iwo to lo ara na fun ti ti o fi gbo ijo esin leri tiktok e wa lo wa omo yoruba awon omo radarada awon omo ti o ni bibi re to ma pe awon omo bi niran eyi te jo lori ebi eyi se yan re tawon omo yin ma se aida ke ma de to wa sinu ebi ke ba won wi e rojo lal qiyama ti wa le n se bi fun igba ti wa se o ba le bayan wi mo ah ah o ye ko fi kan be ti o de yan ah o ye ko fi kan be to le so bi omo eniyan nigba ta se wa si fun ti o gbo mo o ko lori ebi ti o se iya lagbajaku baba lagbajaku eja fun men semil pelu se kan mi iwo ta fi n to bi niyan ara re idi commerce lo lo si abe ri nkan ara na wa home ara kose emi kose o ti en ba fe lu emi folo o ki re emi ara ni ma re ni ba to ba re ara yi ibo lo lo go si won fe bi elal kiyama mo le goke mo le so abba o ni problem njo lu ara yi o lo titi ti o gbo fun tolo o iun tolorun fe nje un na lo fi ara yi se lo fe ri keri ara re se to ba je pe be ni a je pe oyege o ti la pe lawon ni ti o la olorun je kemi ati wa nu o to ba je pe o ko tolorun o ti gbo bi sori mo mo to le da si yen ba wori n benu e soko ti n wole ni o ti lo gbo n benu e sori del baba to le lo yen n benu e ara re tori ko ye yi ni owo le wo si gan ko ma ri owo le wo baze ko ma ri ege to mi no pe mbaze ti en ba wo gini ti o ba fun lege yo pa ko bo lara yi ni opolopo ege inu aye bayi gini i ma o wa gbe ni afa e ma so to n pe gini baze ni ege to mi ege to mi to wo pe no bawo le yo se mura yo wo golu eyan wa pa eyo we gele won oniri pele anti onigele ya khadima aljismi iwo to je pe ara lo nbo se kam tash ko le khidmati melo eri bu to tori ara to moju to yi to ko ni preoccupation re e to rakuri ti gboju ti won golu
oju oti e eh alaji la fashkiri rawo ko kale wo e se o eyin lo lo eyin lo lo eyin ni o daran ogugu si jagbe tele na soro ni afa won ni se bo ti so obinrin le lo golu bo ba se hun iyan ko to lo maka lo keyin maka leko awa se oni kan ni zai o ta fi da se o mo ni e boye o mo ai mo ya se o pele yin ranu e ko si ko le ke si laun yani afa won sa so obinrin le lo golu ko si bi ti o le lo si o je bi so ni ko kan mi yin nitori ko lo maka ko le ba mo lalaja ke ni olohun ku ti ra ni e re ni pa o ko la ni ere kan o ala ni o nene awon ni suna ti won na ti man leju ti wa o le to pa wa n fe ke sori ibu ni se ri gbogbo awon tin de fun yin wallahi subhanallahi alladhi la ilaha illa huwa ti gbogbo yin o ba ronu ki wada e jo wora yin wo bi ti o da lal kiyama iwon ti ti e bo yin lo nse fara ara lo ntoju melo melo eri ibu to se asko ti o fi pa alqurani into fa ni o fe tana olohun fun le kan na ta ti ba n lo le oko yo to lo se kan na fi ke kan na imo bo fe bo ko ja ni e ri pe ke lobirin iwo lo lo ni fi oko kan so ije ta ba tun sin lo to yo ma suku ekun bu ekun eke e bo birin pe ku kini sun jo ti lo le oko olohun fun ni run yo tun fi run fi kun yo se attachment ko ra egun dada bi te mama lin pele yo to fi pe oju si iyo wa dabi ti baby kinsue pupe pupe awon chinois ko wa ni se o iyawo si iyawo ranu ala ranu eleri riru nitori re to ko so fe ke barakallahu lak te gbogbo ma shadua wa baraka alayhima wa jama bainahuma bi ghairi iyawo bepe awon malaika nla ne asi soju si le wo gbogbo e gbogbo le rojo lal kiyama eyin olori ebi eyin baba yawo eyin ya yawo ko se ye po bi yan ba fe se na o e wa ri pe gbogbo yi ton fun inu ko se ko bai ko si to je tolohun be ya o gbodo ma se aye obu e se e bu mi fute ni emi ti mi je lulu ti mi ko ri e sa bu mi ko si un to le se tayo ni bu e tolohun ni ko se ara re wani aqbil ala nafsi wastakmil fadailaha fa anta bil jismi la bil fa anta bil nafsi la bil jismi insanu wani moju te mi ara e emi emi walitanzuru nafsu ma qaddamat li gadi eni kokan yi ko wo ohun to ti kale emi kokan ko wo ohun to ti swaju de ola to fe lo ba ko si ohun to buru ke yan ko le to po laye njo ko le kale sal kiyama ohun ogun la san ti wo je ta ba pe pe mi si pe appel d'offre a fe yi mo sa si yida ka so di bayi be lo ri o jade a be je ki na wo sele wo ma lo gbale njo wo ma lo gbale ranu wo ma lo gbale osi wo ma ma so ranu tolohun da me e wo te prepare kale fola olai te fe lo je lere ma ti ri awala to be gbajumo ni wa a gbodo se nkan ko ma mo pe yan se nkan e bi we bi gidi ni après e bi o le so bi alal kiyama ati se wa si e koja lo tun gbo dada lo seri ko mo television ko lo wo o ba me emi eni ko moju to nitori pe emi lo fi nje yan ki sara ara ni ye pe ni o je ni jo ti mu ba ku ko ni eh afa shakuru ko gbogbo enikeni to ba gbe mi seri rezo sosi onjo na olohun ni gbase te ma ko rip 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 a to ti rip de kan laro yo gbogbo enikeni to ba le gbe ba boyo lo ge foto mi nbi kan ni abo ti eri ni to ba ko rip olohun ma gba ise iwo ni rip pelu de kini je rip adua lo se fun mi eni se oni di ko gbe mi seri kini abi ko fa adua re mi lo pe elese o ti ku olohun ba fori di o ma se kuru ala o ma se ataya ma se na zana o ko ni bami sati so bi olo bami ke bami ge bami shamoju ko fu o ti to ke ke ba joko sibi kan o jama emi ni ko to awon kan to ku temi re o fi so ba to olohun ohun ni ko moju to nitori pe ha emi lo fi nje eyan ojo ti mi emi ati e ba ku won ko polongo he afa shakiru juku awon lomi won to man se rin fun won se la ilaha illallah ha oku nigba te ba ti fe announce iku e tu gbe se rezo so o pelu orin we to ri be won ko jo gbo le aye na ni won fi si ise to se na na fi nsin o da be nje ni re ise ni abe ri nkan omo eleran nigba te ran ba tan yo pa shamu egun ashamu egun se lo ko ni ki kaluku mura fola wọ́n wá sọ pé ṣe ti gbókun lọ tẹ́
wọn ní sọpẹ́ jẹ́ ti bẹ́ àfáṣe akíyò lọ tẹ́ máa odò kú ni ẹ o nítorí pé kò sẹ́mi lára mi mọ́ jọmọ́ ó yẹ kí mi àti yín ṣọ́bẹ̀ dáadáa wá sí òdodo sí ń lo wọn kéèyàn sì máa gbọ́ ọ̀rọ̀ tó dáa ihun tí ó máa mú yín lékún tọlọ́run tí ó máa mú payọ ọlọ́run fún wa fún yín òun ló yẹ kẹ máa jókòó tì ẹ má jókòó tì ohun tó ṣe pé ẹ ń lo àsìkò lásán ìjọ kan lẹ́yìn ìṣẹ́ṣẹ́ aláwọ̀ akọ́wà ìmọ̀mùjọ gbogbo ẹgbẹ́ ní sọ̀rọ̀ aláwọ̀ akọ́wà wọn lẹ́yìn ìṣẹ́lẹ̀ nígbà nígbà tí mo ṣe kiri ẹ̀ ń fi mi ṣe ẹ̀yẹ́ ni àwọn aláwọ̀ akọ́wà kan bẹ́ẹ̀ bá ti ṣe ojúbà wọ́n fi ṣe ẹ̀yẹ́ ìwọ àfà ní òye ó rò pé wọ́n gba tiẹ̀ pé okúsọkúsọ okúbà alásìkò jẹ́ jama èmi àti yín ìmú tá a sọ yẹ bí mi ò kónú ẹ aya mi ò kónú ọmọ mi ò kónú ẹ aná mi ò kónú ẹ èmi náà ò kónú gbogbo tá a jọ gbéra sákèsì yìí kódà kameraman náà ò kónú ẹ dàdá ni a jọ wà nú ẹ ni pé ọlọ́run wáyọ̀ yẹn kan kó ó wá mọ́ tán èmi àti yín kájọ tó ṣe káwo nítorí pé yorùbá sọ pé tó bá kọjú sí ẹ kó ta tó bá kọyìn sí ẹ kó ta tó bá kọ ẹkú rẹ tó rọ ara ẹ di dáadáa nítorí pé ọ̀la ìwọ ló fẹ́ fèsì panẹ́lì fún ara rẹ kì í ṣe bí kì í ṣọ̀rẹ́ kì í ṣòbí ó dọ̀wọ́ èmi àti yín bẹ́ẹ̀ ni kì í ṣàfà nígbà táwọn ẹbí bá ń sọ fún ọmọdé fatima radhiyallahu anha sallallahu alayhi wa sallam pé ìwọ fatima sẹ́lìlì ni mali ma turid ìwọ tó bá fẹ́ bimi láyé o fa inni la amliki laka min allahi shay'a min ni kakwa gankan fún ẹniwájú ọlọ́run kí wá ló kèmi àti yín tí yàn kaba lọ gbójúlé yàn kan bí baba tó ní kí ẹ máa ṣe nǹkan kan àṣedànù ní gbogbo yín jọ ń ṣe pátápátá kọlọm bájà ṣe àṣedànù ọlá àti tóbi ọlọ́run àti àjùlọ rẹ àkúlù kọ́wé lè hàdà wà á sẹ́tìrú lọ́ àlọ́ àdúgbò ìmọ̀lẹ̀ wà lákùn wọ́n lè sa ìrìn mùsùlùmí nàmi kú lè dàm fásitì àfẹ́rù òhù iná òhù ọlọ́gàfọ́rù rahim àti ohun àti àwọn ará ilé àti àwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tó bá tẹ̀lé orípa àwọn àti ìlànà àwọn tí ń fi dìjọ́ ẹ̀sán ẹ̀yọ́ ọmọ ya mi ọ̀rọ̀ nípa abéèrè mẹ́rin tí wọ́n bí èmi tí mò ń sọ̀rọ̀ tí mi ń kó nínú ẹ̀ àti wọn náà tó ń rí ibi tó ń gbọ́ mi ìbéèrè mẹ́rin tọ́jọ́ fẹ́ bí èmi pẹ̀lú rẹ̀ la fẹ́ káwọ́ ohun tá a fẹ́ tì síwájú èmi àti yín káwọn ohun tá a pèpàrí kalẹ̀ fún àvẹ́nú wa àvẹ́nú ò sí ilé ayé retreat ò sí ilé ayé jọmọ retreat wa ọlọ́run bá jọ já sínú náà retreat èmi àti yín ọlọ́run jọ já sálì jẹ́nà àmọ́ bìkan lágbàdé bẹ́ẹ̀ ikú lákọ́kọ́ kù tabawadé sáré ìmọ̀ ráwọ́dọ́tún mi rí àdìlì jẹ́nà ti amúhúnfàtà mi rúfarí náà ẹ rí sáré ni nínú kọjá ìkan nínú àwọn àpáta àbáta àlìjánà fẹmi àti yín àbí kọjá ìkan nínú kòtò ọ̀gbun náà kọ́dọ̀ má ṣe sàárè fẹmi àti yín ní kòtò ọ̀gbun náà o mélòó mélòó òkúta jogún ẹ lẹ́ni tínú wa nù wọ́n ti ń paṣọ fún kan abẹ́rí gan àjàṣẹ́ wa bàjẹ́ àfa orúkọ lànà fẹ́ ṣe yẹn ẹ̀ta wọ́n ń paṣọ fún àwọn ìyàwó ilé ṣé òkú lè yẹn máa ń sibi paṣọ fún ìyàwó ilé ọba tí ẹ̀jẹ̀ kọ́ dúró sọ pé gbalada àwa ti gbọ́ àti sọ o wá àṣìṣe ni ṣé òun tẹ́yìn náà fẹ́ tì kalẹ̀ lókú ni ẹ ìyá jẹ́ ìyá olémi àfa ẹ tí ìgbọ́mi yé ṣaṣọ ló fẹ́ ṣèjẹ ẹ dákun kí ni rólù ìyàwó lé nípa wípé wọ́n má ṣe òkú ẹ̀ta wọ́n wá pín aṣọ òkú ẹ̀ta fáwọn rólù ìyàwó lé kí ni rólù ìyàwó lé kí lọ́kàn ìyàwó lé pẹ̀lú pé wọ́n fẹ́ má ṣọ wọ́n wá pín fáwọn ìyàwó lé pé wọ́n fẹ́ fi ṣẹ̀ ta ẹyin ní ẹ gbọ́rọ̀ wọ́n fẹ́ ọ̀nà rí òkú náà àbí ọ̀dà rẹ̀ ṣe o sì mọ̀ pé èmi ró kú tí ń fi mọ òkú tí ó fẹ́ wà nìjẹ́ náà àbí tó fẹ́ wọ̀nà kẹ́ẹ̀ tó mú aṣọ bẹ́ẹ̀ fáwọn ìyàwó yẹ kẹ́ẹ̀ ń fi já bá a rókùrókù tó mọ̀ kú àlìjẹ́nà pẹ̀lú òkú náà pé báwa wò yá táàbà tiẹ̀ dunnú bàbá sí kára má sí kí tí a pa àwọn àfa ẹ bá wa wò kú yìí báwo lẹ rí ọ̀rọ̀ òkú wa yìí sí mọ̀mọ́ báwo lẹ rí sí yóò wá valide ẹ̀hún gbíì ẹ mà wá yọ jọmọ ẹ wò náà pa níbi táyé gbédé ìtẹ́lómi ń lọ sí ọjà tí ò pa kankan fóṣù mẹ́rin ẹ lọ wọ àwọn tí ń ta mọ́tò ọlọ́mọṣẹ́ dùn yín nú ẹyin tẹ́ ń ta mọ́tò ó ṣàmì àmọ́ tá a bá ní kọ́lọ́ ń ṣàlékún yín mọ́rin wọ́n dákẹ́ láti oṣù mẹ́rin náà tẹ́lómi orí nǹkan kẹta ṣáwájú jẹ̀yẹ̀ pẹ́ ní jẹ́mọ́
t'olorun ba fun gba mo wa e ja gba ko l'orun ni ti baba pada wa e ja fi dupe f'olorun ni te p'olorun la nlo sa baba yi ibere le keta e ti won bere an ilmihi madha amila bihi won bi elere iwa fa abere nkan ti wa na de imesi won bi e iwa to wo mi gbe njo ni bi to tin gbo wa si esin gbogbo yo mi ri bo e dakun ni tala fa yin te ngbe sin lo we eyan ma fe sin lohun ko ma la fa ti ngbe sin lo we ni awon sabi anabi wa muhammad ridwanullahi alayhi majma'in ton ba bi won pe tala fa won na nabi ni sallallahu alayhi wa sallam ta ba ba won tabiin pe tala won afa won na won sahabatul kiram tala fa e iwo to wo mi iwo ti dagbaju bi wa si lo o di sare fe mi ati e won bi elere wi pe ibo lo ti gbe ko imare imesin ibo lo gbe gba yo ni agbaloda won la fu wa doru yan awon afatima fi ra wa ni jo lagbo ton ma njo kakiri ton fe se ra ibe la ti gbe se afa si ni abi poki afa e da kun sese e ba mu kese ti bi ti se wa da ma ti jo lagbo ri tori awon ni reference yin se wa da ma ibi to gbe jo lagbo bayi boya won omo en gbe yawo abon ma en lo le oko e ti gbo mi ye abon ma te en se suna abi se gbogbo nkan to je mo nkan ayo laye sheu kamal din kolon ba ke gbogbo emu wa en afa odaran yi ibo ni se wa da mo pe sanu be se pe mo do mo dun bayi sheu kamal ibo lo gbe se e ko radarada ko nle en afa odaran e safesin odaran ni e wa lu esin ni jibiti ni ah ni to won an baba se wa dama bayi no se e ba wa bu cassette bi di se wa dama to gbe joye to po lorin pe ko wa sere baba ti aburo yin la je ah itu iso mo yin mo emi o si na won mo eni ti o ba ti ni ya ti o ni baba mo te gbo ta aburo loku abe ri nkan boya la kokun ko robe yin ni ibo le ti wa ri ti yin teyin sora yin do ni joka kiri gboro abi bo ti se wa adama ati se wo kamal to gbo ohun na ku ni reference yin ibi to gbe oro ti fa le do ngba to nse inawo oro pe si je abe ri nkan o tan bi o tan oda ebo fi yele sebi mo maliki le ntele leyin emu wa imam maliki boya te bari lodo ti e na e lo sodo ebo anifa e lo mu wa ibi to pelere ti njo anabi wa muhammad sallallahu alaihi wasallam ohun lo ga gbogbo wa ibi to pelere ti njo kile n ba ka kire yan afa e si beru olohun pe ashaitani afa ni e si afa olohun amo gba to pe ni bula wa ajo yin na papa olohun o le fun olafa dada ona data be firafari ani inna allaha la yughayyiru ma biqaumin hatta yughayyiru ma bi anfusihim awon kankan be won ni o ye gbogbo yan ko yo wa aso ko ya tole o awon kankan be tolorun ba ti yonde fa awon kan e ri pe ki sa awon yan gidi lawujo eyan gidi la fa lawujo ohun ni dari awon yan ohun ni so eru po mo olohun oba ohun ni fena mo ni pe ona bayi lo gba fi roju re olohun kemi na wa fe se gbeyawo nisin ki wa pe lere ki le so ba a gbe afasha ki do sa pe njo si boya abubakar lo pe lere be sa ni umar na fi ti etele abi mo fe bi e wi pe tala fa esi yen gbogbo yin patapata te ba mo pe lesi se e lo la fa te ma gbo wa si esi lodo e ko si ja fa suna ko sa fa kan to le salaye esi fun yin ti o ni puro ti o ni mamulu mala afi ka fa de ja fa suna nitori pe yoba so fi pe olorun so anabi so koni so idi muridi pe ka wa gbowo ah se anabi fu alowo o fu alowo run o fu alowo awe ni se ba olorun lo pase gbogbo wuri dipa wuri dipo te injo ko ti te ran te lu bandiri te n taso sile ta le fi jo anabi le fi yo ni ababu bakri e ma won ta won su fi se laye anabi ni won ba so pe no awon alu sufa pa won kan be won ni le laye anabi won ni bi to le gbe madina lo to ni pe nu masrasi no ma n gbe pe awon le won je sufi alu sufa ni do pe aso
ogun ni won wo e da ku e bi won pe se awon wa dajo ti jani akale ngba na abon da zikiri ko diri akale e so fo pe ah ati gbo ninu tan wi pe awon ko diri alaya nabi ngba to wa awon na jibata nabi wori laye ko si ko diri alaya nabi ngba ti baji wa zikira wa ka giri e so fun ji yana pe ah o ti ye wa awon ti jani alaya nabi ati gbo nuto pe awon na jibata nabi e fa sise ni pe e ra ilaye ti jani osi laya nabi e kilo wa ku e ge fun tabligi papa be ha en tabligi ati gbo won ti so fa ni pe awon tabligi laya nabi awon na jibata nabi ohun na sale kan ko sirani ko si tabligi laya nabi iwun ti ki ise si ni jo ti aya iso kale pe al yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al islam dinan iwun ti ki ise si ni jo na imam malik ni ko le je sin lai lai o e pada ke lo wo gbogbo en te da salatu keke sile atasalatu lalla ati je lo wa me gbogbo ati mo ati confirm be ba fe sha salatu fa nabi anabi ni sallallahu alaihi wasallam e ma sha salatu ku gbogbo mi jo jima awon gbe ti won lo si jo dimash oni bi de o ma gbe bagi na ni oni bi de o ni ri se seri sunna laye imare ibolo tin ba imo esin iwo dagba ju eni to le lo masrasi lo to ba tu bi loro pada bi ti ma ba won pe ah e wa rin fin afam bi afam bi o impose question of o man o gail afa e ti bo mi ti baba mi ba de bi ti mo tin se wa si o gail ni mo nse me bo je baba mi to oga la nabi nse n gbogbo awon uncle atawon tante to wa n gbo wa si lodo e ama n gba ta ba ju ko ni bi wa si o ti di baba pelu omo owo baba pelu omo ti wa n gba ma pe o wa joko mi wa si be nitori ko je baba mi rara o men people ni o ama ko si ta ba nu eleyi e ma fi ta ba si men people ni gbogbo en to ba ti joko ni waju afa gbogbo yi be ti wa yi baba yojo jimo sile eyan melo ni gbo wa si bo le ti n gbo bawo le se le ku lesin esin to se pe wali tanguru nafsu ma qaddamat li ghadin iwa fa be na ni wona awon imo kan be ti muslimi o lawi jare ti o gbodo mama ni ma esin to ba baba ide ro waju olohun sample ida ni o ba baba ide waju olohun ki lo prepare kale fola awon imo kan be to ti feju e pada ma bi awon to joko fun mo ni awon to joko ti mo na ki le fi ran won lowo Jebeli, mana mak bom ya? Ah, masih. Tu baca dia kau rasa. Afala wala iman lawa ifelu lo kuta fi masih sin. Jaman esin lo kuta masih. Awak tu kau awak tu kere gao. Bita jori kau, awak kau lawa kau. Ya kajen kau wala afani, wallah. Subhan ini lu ya, wajib awak kau mau afani wow. Kema ni una ti so pe mo ke wulo hun eja yanju e lo toto in ye pe rara mi de be ah ti wo ba nse awon gboro ma se amo ah won fe se equipe national equipe yo ti pe won tutu sani to ba nse awon tutu le emi awon gboro ba reserve reserve ke ah editor yo ko ne equipe jo pe ko te ni si reserve po to ba fe sori re laye to ba pe ala fe bi o gboro ja fe bi nitori ko le ri mo elo laye laye o le ri mo elo imo re ba wo lo se lo si kilo ri se fe bi won ari se arika arika gangan o ni baba regun kilo fi mo re se ibo lo tin gba me si an bi yin ta ba fe ri won ta ba fe ko bi wa si pe afa lagbaja o fe fun lagbaja lesi oro le ni won te n ba ka kiri ni ko si ti lo joko nitori jo lohun awon eyan joko si bi wasi en kaluko na se bo ti hun kaluko ma te portable bo ti hun a ni mo ko waju oro olohun la wa elomi ore masalasi lo fe je ko fe duro si lohun masalasi imare won bi elere oro ko nigba to nimo na nigba to gba mo esin njo tele nigba to gba wasi njo tele ile aye fun gba melo awon ni ta jo je gbe ta jo bere e wo won melo lo ku laye awon ni ti o to wa melo lo ku laye awon ni ta wa na bi melo lo ku laye awon to bi wa melo lo ku laye no gbogbo won jamo o to fun ni la kai elekerin nitori asiko ti won bi wa lal kiyama won bi wa ni pa mo awa fo ma so pe imo titi wa awa ma ri oku ti wa li jana
amaroku ti wona abu abani lala alei abere titi e pelu golohun ara ti dada jama ile yi mo ti gbe tara awon afa obaye ara afa obaye ge e ma je kawo yen mo para mi o ya o imi ko e mo para mi o ya ke se adua fun mi ka lafia wa adua yin sin gba I ma gbera mi pa mo eyin la lafia te fe mi ni abe ni nkan ga television je mi emi ka ra temi ma ya lai lai e won ta awon afa ma je le yin e ma je ko mo para mi o ya o bara temi o baya mo ma polongo ara mi o ya ni o e fa adua ran mi lowo eyin le gbe mi de ni e mo philosophy awon eyan elekerin ndori awon afa Amania wa si titi wa Amania seri jal baba e aso awon laruba wa ni nitori kini to ba ti e jaso laruba tele alquran ti pase o pe sokoto ah iun ta wa nso pe ni pe ah owo ni o si lowo won iyan ma nso tele pase awon aburo wa le ma nlo olohun wa doju ti olohun bu ola fa won ni suna oju ti won le ya fa te ba wa itiju akoko deception akoko tolohun koko se fu won le yi awon afa oni bidia ni pe Olorun fun awon afa oni sunna laziki a se jade sita won ma fe ra won ku da ba jade ni zalika fadlullah wallahi olorun to se fun wa a fi wo yin si olorun so bi pe se adada le fe ma se e fe tele demi gbogbo n tele so pe mo wo e mo ko e mo nana mo ti se fa won na awon yaqsimuna rahmat rabbik iye to fun won lati pada se be wa o awon eleyi won te lona jiji wa to pe iun tele ti de go e fi won le Bẹ́ẹ̀ bá kémi títí, yóò kájà ṣe wíyà ni. Kájà ṣe wíyà kọ, pọ̀tùnùwò wíyà ni. Ọgbọ̀nù wíyà ló tún rí. Ìyẹn náà bẹ́ẹ̀ sọ. Jọ̀mọ́, ká mọ́rọ̀ ẹ̀sìn ká máa mú ní ní ẹ̀sìn rí. Ká máa mú ní nǹkan. Nǹkan yẹyẹ ṣé òun tá a balùwà kìí àmọ́ ní àwọn àfa. Sóde ẹjọ́, òde ẹ̀ta, ibẹ̀ lásán bá ń jókòó sí káàkiri. A fẹ́ so igi, a fẹ́ ṣe súná. Ṣé òun tó ń pè láfa ni? Náà ni ò jẹ́ kíkẹ́ wúwo àwọn èèyàn ké. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbàgbọ́ yín nísìnyí pàtí súná dé ní kálukú bẹ̀rẹ̀ sí ní jòwú kéwù. Ta ló fẹ́ kọ́ ọmọ ẹkẹ́wù tẹ́lẹ̀ tó fẹ́ jẹjọ tí oníjọ tí ẹ̀yìn rétrẹ́tẹ́ pọ̀nsíọ̀ tí yóò tó yín jẹ mọ́. Sàrá àwọn afálẹ̀ ń jẹ. Wọ́n ní afẹ́ bí ni. Bá bẹ ẹni tó bá bí rétẹ́ mi bá ní ìnáwó ṣe kó pa afẹ́ bí wa. Ọlá wo dí afẹ́ bí náà. Ta ló mọ ohun tọ́mọ mi jẹ́ kí n dókòó lélẹ́ ní àtìyàwó. Ta ní já afẹ́ bí náà, ta lẹni náà, òun dà mọ́ wo mi rí. Ní ohun tó dojú ṣe tèmi ẹ wàá gbà ṣe mọ́ mi lọ́wọ́ ó mọ ẹlẹ́yìn pé ìwọ ló rojọ́ lálùkìyàmọ̀ ṣé ohun tá a bá fi mọ̀ ṣe láyé nìyẹn mo ti sọ mọ́ṣáláṣí ẹbí mọ́ṣáláṣí ẹbí kọ̀ọ̀kan àwa lè ti kú yóò ṣẹlẹ̀ lẹ́yìn kò sírò òfin tẹ̀lé ṣe tó pẹ́ ti bàjẹ́ ẹ ti bàjẹ́ ṣe wá yóò ní aláyẹ̀ yóò ẹlẹ́kẹrin nítorí àsìkò àmàlì min aida tasabahu wa fima anfaqa elekeri ti won bi emi ati yin lo fi da ki la fe ti siwaju di al qiyama wa dojo la jama owo na ni dukiya wa owo ape kanuko ego ba soro oni akwe ma tin gbe to ma yan owo si eyan osu won yoba ni owo ni je mo ba etan osi ni je ta lo mo gbogbo ẹnikẹ́ni tó bá ti lówó ní ma lẹ́bi àbẹ́ni tó bá lẹ́sìn òun yìí lẹ́bi gbogbo ti ní ohun téèyàn gbọdọ̀ mọ́ ni gbogbo ẹni tó bá rẹ́ni tó lẹ́sìn tí ò bá dúpẹ́ tí ò bá jowú onítọ̀hún ṣàyè wa. Owó jẹ́ kíni kí ló wò wọ́n lápè kanukù pẹ̀lẹ́ gbogbo ẹni tí ò bá pọ̀wó tí ò bá kanukù tí ò bá ní owó ni ó máa pè. Ọlọ́run ní alùbọ́lù wà lùbọ́lù eyi ẹlẹ ayé lásán ni jọmọ a nìjura wa lọ àmọ kò gbọdọ jẹ pé gbogbo ẹbí wa láyé owó yìí náà ni kọsá pọ sí yìí náà ni ìgbà wọn lẹsìn fẹ pọ sí ibologba fi rówó ẹ lérí ọrọ owó ọ̀nà mẹta làwọn èèyàn pín sí. Ẹlẹ́ẹ̀kejì ibolodáwọ́ náà sí ẹ̀rọ àwọn èèyàn tó ń jẹ́ lu káàkiri ibo náà ti rówó náà ó yẹ kí ìjọba tún gbé òfin wa tí wọ́n máa béèrè iye tá a bá fẹ́ fi ṣèlówó kọ́ máa fàtúrẹ́wà ẹ̀rí pé yóò tó dínkù mẹ́ a ṣe gaspillage ẹ̀sìn wá bùkátà nǹkan ju gbogbo ohun tájọ dáwọ́ lé yìí lọ. Jẹ́mọ́ lórí owó ànábi ni wọ́n bí ẹ ṣọ́nà halali ló gbà fi ri ẹni àkọ́kọ́ tí ó mẹ́rí bọ́ níbi ọ̀rọ̀ owó òun lẹni tó rí lọ́nà halali lọ́nà tó tọ́ ó sì ná sójú ọ̀nà tọ́lọ́hún
to ba ni abukata kankan fun masalasi iya melo nu wa ni man jade aba to ba pe iya kan kuri si lo ti ba je owo man jade bi awa ifo wo tu ti o ba fe baje se ihun to ba baje tan yen la ba pump owo si owo na no pump si to fe lo lola yi ola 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 won ti pa so ba won yawo yawo lesin iwo ko oponu je ki yawo ti e na lo okuku lesin wo bi ani e tele na oju oju re lowo lo wa o wo ju re olohun yawo be oko be ah baba tono bi re ti o fu aso fun yawo te bi pe aso bi oku ni o e wa o lagbaja won fe se ta ya e emi mo lu ye parin olohun forun ke mo mo to ki wa ni problem je ngbelu yen ki ma lu ku ki wa la bo be o de ni eni melo eni ti lo yawo ti lo dare la mi o re ko beti iya ti ti o le ku ko wa ki o eni to ba le tori ejo asiko danu yi o eni elekeji ninu owo eni tori ni ona halali to lo lo sona haramu ti eta lal kiyama e wo wahala tan se leri owo ijoba ni ki soja ma jade mo lo na mo lo pira bo je ni awon fi okuta awon fi tina to afa te ba ri bi ti awon eyan ko soja fi wo togo e mi follow mo lo confirm gbogbo be patapata yin mi sa jose cre o edu lo mi na lo o bi o ti dale mi na wa lo edu le mi na wa lo ni mo fi ri gbogbo rezo o se ba pa ma ka kiri nu gbo edu won to gbo alafa afa le edu ni sin won ti pe alafa latari adupe fọlọ awa isa fo ni jalabi awa fie eyan ma sise ni ti nkan ba ti mu yan laye o lati sise fun ma reti sara gbogbo ina te gbere lori suna je pe ke ma toro lowo awon eyan le ma ba ka kiri e fe sise e lo jawo nu e awa fa yin sise nitori pe e to je sugbon e setan ati fun yan je ki e kuku fesi olohun ki je ma po waju mi bayi ko je pe mi ni ma dagbo katara mi bon bagba ti ya gba to bon bo ki wa la nfani jama na sugbon ma as'alukum alayhi ajr alquran ti yanju e fafa to baye pe mi nbere owo ya lowo yin in ajriya illa ala allah odo lo ni sambe so bi esambe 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 lo do baba wa esambe una ti de sare ni si o ma re esambe esambe o ma ri be na le bi na lo sare njo kan are na ni jama esi na ni afa shakiru na ustaz afa bere bere kan ni na inu esambe pelu afa ma mu do inde tale ro poju ni bi oku e se yen le mi wa so ni lulu ikan na jama se o ta fe ti sile dal kiyama ni ene leketa owo ni jere ni bi owo eni to to wowo yi lona ti o to o tu wa na sona ti o to jama gbogbo nkan kokan won bere nkan kokan lere owo won bere nkan meji boda to ba bi ero la pe kilo fi duki e se kilo fe so awon yan ni owo lowo jama jama iwo lo ni ma ni fe owo endo mi do wa re lo anabi lo bi awon sahabe be sallallahu alaihi wasallam o le wo ninu yin lo ni fi owo olowo jo wa re lo ah awon sabe ni tale ni to ni fi owo olowo anabi ni eyi to ba fi sile de alkiyama owo olowo ti ti e se ori to fe fi sile aye owo olowo ni won tun ja si jama gbogbo yi ta gbo yi e ja mu lo ki la fi gbogbo ku to ba yi so fura wa owo na ni pe ki kaluku wo ko wo to pese kale bi sare kini pese mi ati o to fe de nisin fere fe bere si fun se ba pe ni 22 bo ya kutu ba mi nisin e ma ki o ke wa dun ni o e ma se ba o valide odun tolorun ni ko ma valide ba fa ba ti le se wa si wi pe e ma ki won ku odun noel e ma ki won ku odun premier janvier lodun ti bibeli gangan o fi lele o ti dike feri nitori pe o yonu si esin mi to yato si esin islam wa hadha mukhrijun min al-millah indu ti mu yakon islam ni e mo ya fa mi to ti ko islam te salama si ko si un to fa won ko ko esin ni iwo ma yonu si esin mi tolo so pe wa man yabtaghi ghayra al-islam dinan falan yuqbala minhu wa huwa fil akhirati min al-khasirin nitori pe islam ta fa yen se gangan o bere ninu islam o bere ndike uni ke wo ye islam o ye abba Olorun ni inna ad-dina inda Allah al-Islam esi to won Olorun valide ni Islam esi won lo wa ki won ku ewu odun ma kelegu ke ewu odun afa
se be na le ma won jade agan ma ko ni zan be to pe won du kile fe gba lo imo yi a fi ma woju re olorun a ke fi woju re eyan kan eyan ki bi se plaisir fun yan nito pe alkiyama ti ti e lo nra la re ki se ti won gbogbo afa to ba ni eh mo le kele ku pe won du e so pe nitori kini yo ni se ba won na nso du a je pe oyonu sesin won oyonu si kufuru oyonu si shiriku Tolorun ni gbogbo en to ba se shiriku owo Olorun oba o ni foriji a je pe inu edun sesi mi to ya to sesi Olorun fira nabi wa Muhammad fa huwa mukhrijun min al milla eleyi yo yan ko nu islam ko si mu tin ko ba won ju pe won gbo ta won ni ye lo ni li se de die majorite 99 afa nu lu yo gbo ta won ni ye won ti si pa ran yoruba na ni tawhid na si ni pile ni data nabi zakwa kulu la ilaha illa allah wa li ajalul alihata ilaha wahida sawalu jasi yo sawada yo kan ni nje ola nabi ki awon to n so dun ubal pe pe wo lu sabu bakri lo ki won e gbe jade nu tira imam malik e mu jade lato da won se wa da mo e mu jade lato da won se kamal na tele tele won e wo lo kele e wo lo ki ele mo pe wo lu ri ki lo de jama e si bero olorun pe alkiyama reti to emi ati e olorun jade bi gbe si o ma je koro wa ja sofo lalkiyama ona ti oni gba si bi ja sofo ni ko tele to olorun ati ta nabi wa muhammad ni bi to ti ma gba wa si oni yo ani mo wa leri group kan group ko assembly ni eri group na ti gba wa si o ti ma lo kinu ji ma leri group jo ti gbo ke ko safa gaga laja se iwo lo si laja se o afa po laja se afa aba ono si laja se aje pe jo ba ti si laja se ko safa ko si muslimi laja se ni en ki le ma nso elomi ipeze oro to fe so ko to so eni ko sawa afa latenu je laja se ndo pe afa je fe bi gba star le ma wa stars ko loro islam ki gbogbo ajo se folohun ni ko si kari ni jama abolohun fe le da wa olohun le da wa ko ja rure o ko si ja so re o awon ti won ti sina olohun ba wa da won pada o an pe won sa kiesi na afi won se yeye nitori pe adawo ni o olohun ma je ka wa mo o teyan ba ti ku se la ilaha illa allah ko ti meri bo atoro lodo olohun mi ati gbogbo gba ta ba jade laye olohun ja jade pelu gbolohun la ilaha illa allah olohun ko fi se sara fun wa fi se sara fa won bi wa fi se sara fa fa won aya wa ta won ma wa se wa lori laye ati alqiyama wala ati tobi olohun ati ajulo re olohun ijoba wa nilu bene olohun ba ko ma se o gbogbo amo aya wa ton jagun ni Palestine olohun ba ran won lowo ba wa derubo ta won je ki won je ogun ma je ki ogun je won wala ati tobi olohun ati ajulo re kumuli salatikum